ìjàmbá. Ìjàmbá ló bẹ̀rẹ̀ lákùnrin ìtúnta ìdáìbá káàkiri mọ́. Ìbàjẹ́ ènìyàn. Ìbàjẹ́ ènìyàn kọjá tí ó rẹ̀ Invention of the pardon of God. Báòkú. Báòkú kí ọ̀sán láti alẹ́ ìwé Kírákítà. Ìjọba ìlàjọ́ tẹ̀sán mọ́ sọ̀tẹ̀ rí lórí ìkọ̀dà kan lẹ́fọ̀t. Òní la rí. Ẹ̀rùkọ̀ tó tó mọ lára ń sì ṣe olóòlù ìṣòro. Ilé ọba. Ilé ọba tó jọ ọ̀rẹ́ lóbúrú ní kí bàtà gbẹ̀gbẹ̀ ṣẹ̀dá iṣẹ́ máa bí òtún. Ojú ọ̀run. Ọjọ́ rẹ̀ ẹ̀bùn lẹ́bàá kan wọn. Sky measure my God from that is an anomaly my husband has lived. Adúró ti Olúwa. Adúró ti Olúwa kò ní ṣe kó ọ̀pọ̀ tó sábà ń gàdú náà yẹn ní vanity. Bí agbada ò bá gbóná. Ní ọmọ ló gbàgbọ́ náà pẹ̀lú olóòtú ìdí kan ní sí ẹ̀dẹ̀gbẹ̀ kan kan náà pọ̀ ní pé no game.